ìràgbé ojí ojí kárò, ìran àlùkò ojí kò sùn, ìran lẹ́kẹ̀lẹ̀kẹ̀ ojí kẹfun, òkìkí ajé mojí lónìí o. Káyọ̀dé Adéwálé ọmọ Kẹ́wálé ọlọ́jọ́ ìbí mo wá kí o. Òkìkí ajé akéwì yín tún ti dé o. Nítorí Káyọ̀dé Adéwálé ọmọ Kẹ́wálé ni a ṣe fi lé pọtí tá a fọ̀nà rókà. Jẹ́ kọ́kọ́ bá ojúbà lọ́wọ́ Ọlọ́run àgbáláyé. Ọba fúnni lóúnjẹ máa wo bẹ́ẹ̀. Ìbà lọ́wọ́ Ọlọ́run agbókọjá ogbó. Ọba tó ju gbogbo ayé lọ. Agbanilágbàtán lọ́wọ́ àṣebí. Ọlọ́run agbókọjá ogbó. Ọba tó ríran jùrọ̀ lọ. Ọba tó fọba jẹ kábíyèsí Olódùmarè. Bàbá tiwa Tọ́pẹ́, bàbá Tamilọ́rẹ́. Ilé ló bá wà òwòde. Ẹ̀yìnkùlé ló bá wà òwò dẹ̀dẹ̀. Yàrá ló bá wà òwò kankan lé. Nítorí òní ọjọ́ kẹrìndínlógún ọjọ́ nínú oṣù kẹwàá ni a kí ìyá wa Felicia aya Ọ̀kẹ́wálé kú ewu ọmọ. Òní lọ́jọ́ ìbí rẹ, kò ní dọjọ́ ìbànújẹ́, kò ní dọjọ́ ẹkún fún ọ. O sì ní fọdún èyí ṣàṣemọ lágbára Èdùmàrè. Káyọ̀dé ọmọ lọ́jọ́ ìbí o. Aya rẹ̀ Adéjùmọ̀kẹ́ ní í ṣe ọ́ pẹ̀lẹ́. Ó ní kí ọ, ó ní kí ọ, ó ní kí ọ dáadáa. Nítorí wípé ìgbà ọgbà tó dúró gbágbáágbá, ó dá mi lójú gbangba pégi ló wà lẹ́yìn ọgbà lọ́gbà fi dúró rekete. Èyí ló jẹ́ kí Adéjùmọ̀kẹ́ aya rẹ̀ mú ọjọ́ ìbí rẹ̀ lọ́kùnkúndùn. Olówó orí Adéjùmọ̀kẹ́ o. Ó yá jẹ́ ìyàbàrá lọ sílé bàbá tó bí ọlọ́mọ. Ṣebí bàbá wa Simon Ọ̀kẹ́wálé ni bàbá tó bí ọlọ́mọ. Ọlá Olúwa ló jẹ́ nítorí inú oṣù kan náà lájọ bí ìwọ àti bàbá tó bí ọlọ́mọ. Mo kí bàbá, mo kí wọn kú ọjọ́ ìbí àná. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe. Bàbá dàgbà àwọn àdògbò wọn fọwọ́ pé wọn fèrèkì jobi lágbára Ọlọ́run ọba. Káyọ̀dé Adéwálé máa gbọ́ bí mo ṣe fẹ́ kí oríkì ilé bàbá tó bí ọlọ́mọ. Ìyẹ̀rú Ọ̀yàn mo jàre ní ilé ọba. Mo jàre mo mọ̀dúlóyè. Èrò jẹ́wọ́ títà mo tà tán. Bàbá wa wíwá ní sísan ló san níyẹ̀rú lóde ògbógi tó sanná kankan. Ògbóníyàn ọmọ àfisọ̀rọ̀ joyè. Àjúbà ilé ọ̀ká ọmọ abílọ́yàn apègbèpọ̀. Ọmọ ọlọ́yẹ̀ ẹgbẹ̀rún àgbẹ̀, ọ̀yẹ́ ẹgbẹ̀rún àlùkò. Àtàgbẹ̀ àtàlùkò níbẹ̀ nígbèrí ẹ̀gún níbi tómi ń gbé sun sáyaba lẹ́nu. Ọmọ akútán forí ẹ̀gún ṣọ̀nà, ọmọ akútán forí ẹ̀gún ṣẹ̀yẹ. Àjòjì kankan kì í bá yín dédé ẹ̀gún láíláí. Àjòjì tó bá wá sorí kunkun tó bá wá fẹ́ débẹ̀ ẹ̀dọ̀ náà fi ń yọjú irú wọn. Òdòdì Ọ̀yàn ò gbúdọ̀ jẹ̀bi ọ̀rọ̀ nítorí ọgbọ́n yí wọn nínú po. Káyọ̀dé Adéwálé o. Ọmọ akíniyàn ò gbúdọ̀ ṣojo, akíkanjú ni ò gbúdọ̀ ṣòjòjò láíláí. Èèyàn lè gbénu Ọ̀yàn kó má lè gbọ́n dẹnu. Torí ọgbọ́n bẹ nínú odò òkun bàbá tó bí ọlọ́mọ. Kí ìlú Ọ̀yàn rọ́jú, kí ìlú Ọ̀yàn ráyè, kí ìlú Ọ̀yàn tòrò minimini kó gbo rere sára. Ọmọ Ọ̀kẹ́wálé o. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ó ti ṣọdún èyí náà wàá máa ṣe tẹ̀mí tọmọtọmọ, tayátayá, tẹbí tará. Lágbára Olódùmarè ọba.
mi ò gbúdọ̀ fárí apá kan dápá kan sí. Ó yá jẹ́ á lọ lé yèyé tó bí ọlọ́mọ. Ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́ Ògbómọ̀ṣọ́ Ajílété. Ibi wọ́n gbé jẹ kàtán tún mú kan yanganlé. Ògbómọ̀ṣọ́ ìlú ọ̀lẹ ò lè gbé, akíkanjú ló ń gbé bẹ́ẹ̀. Ṣèbí ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ lásọdọ̀ Ògbómọ̀ṣọ́. Ògbómọjúkú ògbó ṣegi ògbó iṣu tí ń jiyán. Ọmọ ògbólògbó ibi wọ́n gbé jẹ kàtán tún mú kan yanganlé. Ọmọ apẹbi mọ́nú Ajílété ń ṣe bí ayọ̀. Ògbómọ̀ṣọ́ kò lè ó kọ̀lẹ̀ ó kọ ìmẹ́lẹ́ ó kọ agbéraga. Ọmọ ọlọ́jọ́ ìbí òrógbó ló ní ogbó, obì ló ní obì kú dànù. Ó ti ṣọdún èyí náà, wàá máa ṣe tẹ̀mí nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ara ni. Tán bá wá níta ló ní ìforí ewì yìí ránṣẹ́ sí ọ. Aya rẹ̀ Adéjùmọ̀kẹ́ tó mọ̀ tọ́jú ọmọ tó tún tẹríba fọ́kọ ni. Ẹ fẹ́ mẹ́ni tó ń kọrin ewì látẹ̀ẹ̀kan. Òkìkí Ajé Akéwì lèmi ń jẹ́ o. Ọmọ ọlọ́gbẹ́ ńlá, ọmọ wọn nífẹ̀ẹ́ òye.